kíkú máa pa ẹ́ Aduke Aduke, kàrùn má ṣe ẹ́ Aduke Aduke, kíkú máa pa ẹ́ kó lólẹ̀ yí pẹ́, kàrùn má ṣe ẹ́ Aduke Aduke. Mo ti mójú ròkun àmọ́ mójú rọ́ṣà, wọn mọ̀mọ́ rẹ níbí rẹ nílé ayé o Aladuke o. Mariam dákun mọ́ dágọ́ jọgọjọ ní ọdún ẹ̀ lóde, àìsàn oníkọ́ Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, wà á dàgbà wà dógbó nílẹ̀ ayé, ikú òjijì wà nípa ìwọ ò wá ní báwọn kú ní wèrèwé, àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba Mariam Aduke o. Olohun àrìnkìnkìn, Olohun Adun ni mo ń pèrè lọ́wọ́, iṣẹ́ rẹ̀ wà ní dojúró, ohùn rẹ̀ ò ní há, bẹ́ẹ̀ ni ohùn rẹ̀ ò ní kàn létí aráyé, lògbàlògbà òkú nílò gbẹmọ́gbà, wà á fewu parí, wà á fèrè ìjòbì, wà á gbó bí olúgbogbo tí ń gbó, wà á gbó bí olúgbogbo tí ń gbó nílé ayé, iṣẹ́ rẹ̀ wà ní dojúró Aduke o, wà á mọ̀ ríṣe ni, ò ní tẹ ojúlẹ̀ mọ́lẹ̀, ìwọ ò wá ní fẹsẹ̀ sílẹ̀ kó wá fẹnu kọ, àtẹ́sí àtẹnu ò ní fi kọ́kọ́ ń bẹ̀ ẹ̀kọ́ láṣẹ Elédùmarè ọba, ìwọ ò wá ní dẹni àgbégbìn, ò ní tẹ́ bẹ́ẹ̀ ni ò ní tí nílé ayé, wà á dàgbà wà á bẹ́gbẹ́ pé wà á lálùyọ ni lọ́lọ́run ọba. Olórí Alábí dákun mọ́ dágọ́ jọgọjọ ni, ìwọ ni bó bẹ́rí fún ọ, mo ní ọmọ yìí sọ́tún, mo pé ọmọ yìí sósì, mébí wọ́n láàrin gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ ò má dàdúkẹ́, orí ẹlẹ́gàn ló fẹ́ ké sí, ńlẹ́ arẹwà lóbìnrin, ọmọ tó dúdú bí ìkóró òsìn, àwòtún obìnrin, àmọ́ lára àmọ́ bí ọjọ́, èyí mẹ́nugún, àbẹ̀yìn funfun bí ẹgbẹ̀wò ni mò ń pèrè lọ́wọ́ o Aladuke o. Aduke mebí wọ́n la dára mọ́ fi ti pa ṣe gẹ́gẹ́ Mariam arẹwà bí ìrẹsọ̀ wọn láyé, olówó Afonja dákun mọ́ gbádùn tí ẹ ò jàre ọdún ẹ lóde, ìwọ ò ní rẹ̀lẹ̀ ó mọ̀ ga ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́, ìwọ ò kú ní kú máa ń bí rẹ̀ lójú, ayé rẹ̀ ò wá ní lórí kodò bí ẹ̀rọ afami, àsìkò rẹ̀ tí ń wá Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀, wọn ò kú ní mọ̀sáré rẹ̀, wà á dàgbà wà dógbó nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀ Mariam jẹ́ ilé o. Aduke Olohun Adun dákun jẹ́ ń bá ọdẹnu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, mẹ́bí wọ́n lọ́mọ lórí Afonja o. Ilorin ní sílẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, mẹ́bí wọ́n lọ́mọ lórí Afonja inú dùjúyọ̀ tí ń jẹ́ mọ́ ilé wa, abílédè sóní àtàrà lè ọ̀hún, mẹ́bí wọ́n lọ́mọ rílé onípẹ̀tẹ̀ tí máa sọ ọ̀wọ́ mi àìdè òpó láyé àjù aṣọ lè dìde àwọ̀. Aduke mọ́dé ní Afonja bá kú kan nílò ikú kéré ara, sàólọ́tún àmọ́yọ̀ ló sì o, ọmọ akéwù gbẹ̀rú ni ọmọ ṣàdúrà gbọ́rẹ̀, mẹ́bí nínú àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni, ó yá dákun wá jẹ́ ìfìyẹn gbalẹ̀ àwọn yeye rẹ̀ lọ, ọmọ Esie dákun mọ́ gbọ́ nínú ẹnu mi, Esie o. Ọmọ eléré àjọbọ, ọmọ bá àpò nírègùn, ọdún tí hàn máa rẹ̀ tí wọ́n ti kúrò lálẹ́dẹ̀ Ọ̀yọ́ níjọ́jọ́ sí o, ìran máa rẹ̀ wọ́n rìn títí wọ́n ò rómi, ibi tí hàn máa rẹ̀ tí wọ́n ti rẹ̀ sí, tí wọ́n rìdí sílẹ̀ sáni wọ́n ti rómi, níjọ́jọ́ sí ni wọ́n fi ń pè bẹ́ẹ̀ ní Esie o. Mẹ́bí wọ́n lọ máa rógun mọ́mọ́ sá, ọmọ adílé kàkàkà, ogun tó dé, mẹ́bí wọ́n lọ máa ṣáájú ogun,
mọ́mọ́ kẹ́yìn ogun sani wọ́n ń poríkìlẹ̀ hàn màmá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ìran màmá rẹ̀ Aládùkẹ́ ìran màmá rẹ̀ gangan ni wọ́n ń bá oníkò ìjorúkọ níjọ́jọ́sí ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ màmá ìwù mi gbé ogun ojoojúmọ́ ní múlẹ̀ màmá tí wọ́n gbé bí ọlọ́mọ sómi lọ Esie ọmọ akúnlẹ̀ kéré ọmọ èrè kúnlẹ̀ l'Esie wọn ò lẹ́lẹ́jọ́ gbogbo ẹlẹ́jọ́ lẹ́yìn ti gbégi lọ mẹ́bí wọn lọ máa gbégi lérè náà ń foríkìlẹ̀ àwọn màmá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ńlẹ́ ọmọ òjò wẹ́wẹ́wẹ́ ọmọ òjò wọ́wọ́wọ́ ọmọ òjò wẹ́líwẹ́lí ìsàlẹ̀ Esie lọ́lọ́jà ń tọ́ṣọ́ wọ́n wí pé ibẹ̀ ni bàbá ọkọ mi ti ń la gbogbo dẹ nínú ilé àwọn yèyé rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni ńlẹ́ ọmọ ẹrú tó mọ wọ́wẹ́ ọkọ ni irú wọn bá jẹun l'Esie ilé mẹ́bí nínú ilé àwọn yèyé rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni Aduke mo ló kú ọdún ó sì kó àṣeyẹ ni ǹjẹ́ tán bá ní ìta ní nǹkan ewì kí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́lá ìtara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.